Pàṣẹ Jésù àgbé ọ̀gá fún àǹfààní ńlá bí eléyìí, àyàn fún àtìlẹyìn àti ọwọ́ agbára gba ọpẹ́ wa. Àyàn torí pé ó tún báwọn ènìyàn rẹ sọ̀rọ̀, Olúwa gba ìyìn wa. Ògo ni fún ọrọ̀ Jésù. A fẹ́ báwọn ènìyàn rẹ sọ̀rọ̀ fún ara rẹ lórúkọ Jésù, Olúwa bá wọn sọ̀rọ̀. Ọlọ́run mo fi ara mi sílẹ̀ lórúkọ Jésù, Ọlọ́run gbẹnu mi sọ̀rọ̀. Ògo ni fún orúkọ Olúwa, Jésù Kristì náà, Olúwa wa. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run jákèjádò àgbálá ayé tó ń gbọ́ ohùn mi yìí, tí ó sì ń wo ìkànnì tí a wà yìí, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ojú ìgbàgbọ́ kò ní tìyín. Ní àṣálẹ̀ yìí, mo wà nínú ìwé orin Dáfídì, orí ìkọkànlá. Mo fẹ́ ṣiṣẹ́ lórí ohun tó ṣe pàtàkì púpọ̀ tí gbogbo ọmọ Ọlọ́run gbọ́dọ̀ gbọ́ láti lè gbàdúrà, láti ṣiṣẹ́ lé lórí. Mo wà nínú ìwé orin Dáfídì ní orí ìkọkànlá. Mo fẹ́ kà lẹ́sẹ̀ kẹta níbẹ̀ yẹn, ó lágbára púpọ̀, ibẹ̀ ni mo ti fẹ́ kí a gbàdúà. Yes, if the foundation be destroyed, what can the righteous do? If the foundation be destroyed, what can the righteous do? In another version, we pay, if the foundation is faulty, what can the righteous do? Ohun tí méjèèjì fẹ́ sọ náà ni pé èdè Yorùbá wá wí pé bí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí ni olódodo yóò ṣe? Ohun tí bí ó ti yé mi níwọ̀n báyìí yìí pé ìpìlẹ̀, ó túmọ̀ sí pé ìpìlẹ̀ nǹkan, ilé tí a fẹ́ kọ́, bóyá nǹkan ilé lọ́wọ́. Ẹ dáhùn pé ilé tá ń kọ́, tí òpó tá a fẹ́ fi gbé ilé ró, tí ò bá dúró dáadáa. Ìkejì, tí foundation tí a máa ń gbẹ́, ilẹ̀ tí a gbẹ́ láti fi gbé ilé ró, tí ò bá ti strong, tí ò dúró dáadáa, ohun tá a gbé lórí ẹ̀ ó ní ewu púpọ̀. Ìkejì tàbí ìkẹta, gbogbo ilé tí ẹ̀ ń wò yìí, àwọn ilé aláràbarà táwọn èèyàn ń kọ́ yìí, in tó jẹ́ kó lè dúró pẹ́ tàbí in tó jẹ́ kó ní agbára láti dúró, òun ni wípé gbogbo tí wọ́n fẹ́ gbélé lórí wọ́n ti ṣe estimate ẹ̀ lórí ìpìlẹ̀. Oh God, ẹlòmíì ẹ rí ilé mi àjàbí mẹ́ẹ̀dógún, mẹ́sàn-án, ìmí ogún, ìmí ọgbọ̀n sef. Pọ̀ kí wọ́n tó kọ́, wọ́n ti ṣe estimate, wọ́n ti pe àwọn engineer, structural engineer, wọ́n á pe gbogbo wọn, wọ́n á pò wọ́n jọ, wọ́n wá jọ jókòó nínú plánì yẹn, wọ́n ti wo orúkẹ́ èlò ní gẹ́gẹ́ bẹ̀rẹ̀ irú èwo la lè lò, irú gráfù wo la fi lè lò, irú granite wo la máa lò, iye quantity wo la máa lò. Nígbà tí wọ́n bá ti lè ṣe bẹ́ẹ̀ yẹn, kí wọ́n tó bẹ̀rẹ̀ ilé. Tí wọ́n bá ti wá bẹ̀rẹ̀ ilé báyìí, tí wọ́n ti ń kọ́ lọ, kò sí tí wọ́n fẹ́ gbé lé ilé yẹn. Nígbà tí ìpìlẹ̀ ẹ ti strong tó ti ní agbára, kò sí tí wọ́n fẹ́ gbé lé orí irú ilé bẹ́ẹ̀ tí ó lè dúró. Oníṣàmù wa ń wí pé ìbéèrè tiẹ̀ ni pé bí ìpìlẹ̀ bá ti á bàjẹ́, kí lolódodo yóò wá ṣe? Now, a wá so pọ̀ mọ́ nǹkan ti tẹ̀mí báyìí. Ìyẹn ni pé ènìyàn tá a wá bí nínú obìnrin báyìí, bí ìpìlẹ̀ rẹ̀ bá ti wá bàjẹ́, bí ìpìlẹ̀ ìgbéyàwó bá ti bàjẹ́, bí ìpìlẹ̀ iṣẹ́ bá bàjẹ́, bí ìpìlẹ̀ ayé èèyàn bá ti bàjẹ́, ó wá bèrè pé kí wá lójú tó lódodo ó ṣe? Ibẹ̀ ni àdúrà ti máa wá jẹyọ, tí olúkúlùkù èèyàn ti gbọ́dọ̀ yẹ ìpìlẹ̀ rẹ̀ wò.
whether your foundation is faulty or not. Ni akoko wa yi ni a ri oniruru ipile ti won ti ton ti sagbako lati ibere. E o ri ile mi nipa ti e je kan lo si patara bi seju kan ni ile mi wa ma wo ile mi ti won ka mi yan ko ile mi o ti lanu bayi o se pepepe bayi ki se gba to lanu yen lo to lanu ise ijamba ti bayi ipile re ko to di pe ile lanu. Oh God. Oh Aikubasida. Mo gbe pada si nkan ti temi bayi gbogbo n to n sele ninu rin ajo omo eyan laye ki se osan gangan lo bere to ba ri ti ogo kan seyo ninu aye eyan ki se osan gangan lo bere to ba ri tani kan ba experience awon ijakule ati asete kan e se osan gangan lo suyo ninu aye ibe ni pe bi iponju ko ti le ti inu eru pewu jade ni ti oni ṣugbọn igbele ti mo fe mu be ni pe ṣugbọn a bi eniyan sinu wahala bi iponju ko ti le ti inu eru pewu jade wa ṣugbọn a bi eniyan sinu wahala iyan le sa o tun mo si pe aye eyan o ṣadede pade wahala lojiji ṣugbọn a bi eyan sinu wahala yi ni bolo yen ni a wa so papo mo pe bi ipile ba ti baje ki lokuto lododo o se lona wo ni ipile fi le baje. Okay, ibi ti an lo gangan lade yi elomi kan gbagbo oluwa se yanu oluwa se yanu oluwa mo loju re wa oju oluwa lokopo lodo re tori pe lugo pe oju oluwa n lo si wa seyin o wa awon loka pipe sodo ara re yen ni pe oju oluwa wa n to si re ṣùgbọ́n nìkan tó ṣẹlẹ̀ ni pé ìjàmbá ti ṣe ìpìlẹ̀ rẹ̀ gbogbo ìpìlẹ̀ tí ìjàmbá bá ti ṣe ìdààmú àti wàhálà yóò wà lójú ọ̀nà àṣeyọrí gbogbo ìpìlẹ̀ tí wàhálà bá ti ṣe tàbí tí wọ́n bá ti ní ìjàmbá lójú ọ̀nà elika basanda kò sí mọ́ ti lè ṣe kò sí ọgbọ́n kò sí ète kò sí ọ̀kà kò sí ibi tó lè gbé gbà wàhálà máa dúró lójú ọ̀nà nítorí pé ìpìlẹ̀ ti ní problem. Ẹ jẹ́ kí sáré lọ kí n yọ̀nà náà torí gbólóhùn tí ìdá àkíyèsí èèṣe ń ta lè parí lójú ọjọ́ kan kì í ṣe tó tiẹ̀ jẹ́ bẹ́yàn ọ̀sẹ̀ kan a sì ń yan nà náà oṣù kan a sì ń yan nà ìpìlẹ̀ jẹ́ kí sáré fi àpèjúwe tí wọ́n pè ní ìpìlẹ̀ fún ọ. Wà á rí obìnrin míì àti ọkùnrin wájọ máa fẹ́ra wọn lájọ máa ṣe wọlé wọ́n lè máa ṣe wọlé wọ̀de wọ́n máa ṣẹ̀ṣẹ̀ mọ̀rẹ̀gẹ́ ṣe mọ̀rẹ̀gẹ́ pẹ́tọ̀ sí ewu lágbájá èlòpúrọ̀ lágbàkú ẹ̀wà ọkùnrin ló ń purọ́ fún yẹn o èpúrọ̀ lágbàkú ẹ̀wà ibi tó bá kú sí lè wọ́n kú sí bí ti rúùtù náà ti sọ ibi tó bá kú sí lè wọ́n kú sí àwọn èèyàn rẹ ní ọmọ jẹ́ àwọn èèyàn mi ní ọmọ gbà nǹkan lọ́wọ́ ọkùnrin ní ọmọ ṣẹ̀ṣẹ̀ mọ̀rẹ̀gẹ́ ṣe mọ̀rẹ̀gẹ́ ní ọmọ rìdí kéékéé ṣùgbọ́n lójijì ní ọmọ àtúrẹ́ ni títí tọwọ́ tiẹ̀ tún gbé sókè ju tọmọkùnrin yẹn lọ ni ó jalẹ̀ pàtì màkúbà àdúbì àti ó lè ọmọbìnrin yẹn lè já ọmọkùnrin yẹn lẹ lójijì lẹyìn ìgbà tó ti gbowó lọwọ ẹ tó ti ṣohun gbogbo lọwọ ẹ á jalẹ pàtì lójijì á dẹbẹ lómi lọ ibi tí mò ń lọ gangan ládé yẹn ọmọkùnrin yẹn wà wò lágbàwọn ní lágbàtà fẹsẹgbéyàwó ni ó fẹsẹgbéyàwó ó tiẹ ti ṣe ó ṣe sátọdẹ tó kọjá yóò ní ẹ pẹlú gbogbo bó ti ṣe fún òun ó dẹ wàá já òun lẹ. Okay, bó ti wù kó máa ṣe tó ń bẹ kò ní ní ayọ̀ ibùjókò bó ti wù kó mere ṣá bó ti wù kó níwà tó ibẹ̀ yìí ò ní gbé òun àtọmọdọ́mọ ẹ̀ lórúkọ ó tún lè forúkọ jésù lé ẹjú ọmọ jésù ó tún lè fèpè mí lé pé kò ní ní bùjókò ọmọ rí bẹ́ẹ̀ rí kèrí ìdíjókò kò ní rí ìdíjókò lé ọkọ ali kàtàlùwà ìpìlẹ̀ ó ti fi ayé ẹ̀ sínú wàhálà bẹ́ẹ̀ yẹn ọmọbìnrin yẹn lè mọ̀ wá wù ó lè ṣe gbogbo ẹ̀ tó fi jẹ́ ọkùnrin ẹlọ́run ṣùgbọ́n kò sí bó ti lè ṣe kò ní gbádùn ìbùjókò yẹn torí ẹnìkan ti sọ̀rọ̀ sí wọ́n ti fi ìbùjókò ẹ̀ yẹn ré wọ́n ti sọ̀rọ̀ bí sí ìbùjókò ẹ̀ yẹn ìpìlẹ̀ nìyẹn so irú ìgbéyàwó bẹ́ẹ̀ yẹn kò sí bó ti fẹ́ kò lè manage ẹ̀ kó láyọ̀ náà kò possible àfi tó bá pàdé ẹni kó bá pàdé ẹni tó ń tún ayé ṣe láyé ìyẹn ni bàbá mi àgbà tí ṣe jésù olùgbàlà kábíyèsí rẹ. Ìkejì ó lè jẹ́ ọmọkùnrin ní
ne ma pọ nu eh ne ma lo ka iwe iwe oni solomoni fun oju da da bi adaba ere eti re da bi kini kan ne ma pọ ni o pọ ni o pọ ni o pọ but no kiji ta ma bere ba so mi pe ah but ade tun le mo ma loyun oyun ma ti wale oyun ke e melo na mo be se to doyun o je lo oyun yan da nu bo mo ti ra oyun oyun ko oyun ni mi o ti ready for money si o yo ni ko ani ko ni ba da si iru ama bere yen ohun na wa wo titititi nijo to ba robi lowo to robi ninu irora irobi a wo titititi pe ah a pe oruko e o le je femi o le je kunle yo kunle o kunle o kunle o ah o si wa fun mi loyun oni kin lo se o mi o si ri o mi ojo wa la bayi won ni gba igbe omo ninu ile re ah ika basanda bi owo si wo li bayi oro odiji won ti so si aye re to da aye re do eh oro odiji won so si aye re to fi aye re sinu wahala loruko Jesu olugbala ki oro yen so agbara ni majemo to mu ele fun ya je loruko Jesu ko sibu ni waju re ah o to lagbara ni mo nsasa ipile oba kun na wa sese o no bere si ni o no wa lohun lo wedi lo ni na je wedi ni o mu ya wi lewo bayi omo to en to ti tanje en to bi mo fun ja kan to puro fun yen na ma o no wa be bi to ti sokun ohun atomo to n gbe kaakiri to n da aso to n da aru a li kaba ya kata lua omo en lo ni ma kun le ti laya ja to lo ni ma jojo ko ni ma peju eleya ni tori enikan ti soro saye e pẹ́pọ́ tó ń káyọ̀ tó nínú ìbẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ yóò padà sun ẹkún ni gbogbo ẹ̀yí tí wọ́n ti fi ayé yín gègùn ó kálí kàṣídà gbogbo ẹ̀yí tí wọ́n ti sọ̀rọ̀ òdì sí gbogbo ẹ̀yí tí wọ́n ti fi ayé yín sínú wàhálà tó o bá rí àmì ṣe lónìí lórúkọ dé ó yá bọ́lá bẹ wàhálà yìí gbogbo ọ̀rọ̀ òdì gbogbo májẹ̀mú òdì tó ń fi ayé ẹ sínú wàhálà lórúkọ dé kí májẹ̀mú yẹn sun agbára ni ọ̀rọ̀ ńlá ni mò ń bẹ sọ yìí ìpìlẹ̀ ìpìlẹ̀ ni ọmọkùnrin yóò kó àfi tó bá pàdé ẹni tó ń tún ayé ṣe kí ìyàwó yẹn tó lè gbọ́ kí gbé ọmọ tó lè dùn nínú ilé wọn torí ẹnìkan tí ó ti lọ sí ìpìlẹ̀ ó ti lọ ba ìpìlẹ̀ wọn jẹ́ kálí kàṣídà gbogbo agbára tó ń ṣiṣẹ́ lórí ìpìlẹ̀ rẹ tó mú kí ayé rẹ ó rí bíi ti àwọn aṣíwájú lórúkọ Jésù agbára yẹn ṣubú níwájú ẹ ìpìlẹ̀ ohun tó lágbára là ń ṣiṣẹ́ lé lórí gbogbo ìpìlẹ̀ tí ò bá ti sí nínú kristi wàhálà máa bá lójú ọ̀nà ìwọ náà wá padà lọ sí ìpìlẹ̀ rẹ elikabalikasida ohun tí wọ́n pè ní ìpìlẹ̀ lágbára sà mò ń sọ fún àwọn èèyàn mo ní ẹni tí wọ́n bá bí nínú ìdílé eléegun tó lóun di bọ́ nègé ó nídìí àdúrà torí ìdílé eléegun ohun tó máa ń parí ìrìn àjò bíi títọrọ òní kò lé eléegun ó rí akabali kàṣídà báwo ni ọmọ náà tán bí níbẹ̀ ṣe lè báwo ló ṣe fẹ́ lu àlùyọ báwo ló ṣe fẹ́ mẹ́kẹ̀ àfikó pàdé ẹni tó ń tún ayé ẹ níṣe ìpìlẹ̀ mọ̀ lágbára sá oh my god ẹyẹ èèyàn ẹ gbọ́dọ̀ bí o bá dí pẹ̀lú ìpìlẹ̀ rẹ á dí pẹ̀lú ẹ lọ́jọ́ iwájú o ibi tó ti gbọ́dọ̀ lọ sí ìpìlẹ̀ rẹ rí ìdílé kan wà tí gbogbo ẹ ti ń dùn ìdílé aláyọ̀ wọ́n bí ọmọ mẹ́rin ìdílé aláyọ̀ torí pọ́kùnrin yẹn lówó lọ́wọ́ tó ní pé gbogbo nǹkan ó ń dán fún wọn ni obìnrin yẹn kàn wọ́bẹ̀ lójijì ló ń ṣẹṣẹ mòrèké ṣe mòrèké ló lọ fi ọkọ ọlọ́kọ ló náà bímọ síbẹ̀ ìpìlẹ̀ ni mò ń sọ fún ẹ̀yọ́ wọn obìnrin yẹn wù àwọn ọmọ tó bí yẹn pẹ̀lú ìbànújẹ́ ọkàn pé nígbà tí ayọ̀ òun tí ayọ̀ wà nù ìdílé òun wo obìnrin sì wà bayọ̀ lé òun jẹ́ gbogbo ọmọ tó tara ẹ jáde wọn ní láyọ̀ ìbùjókò ó mọ tí wọ́n pè nípìnlẹ̀ kò sí báwọn ọmọ yẹn ti lè ṣe àfi tí wọ́n bá pàdé ẹni tó ń tún ayé ẹ ní ìpìlẹ̀ burú torí ìpìlẹ̀ wọn ló padà lọ ìpìlẹ̀ ló lọ dí pẹ̀lú ìdí nìyẹn tó o bá dí pẹ̀lú ìpìlẹ̀ bó ti ń kó ga tó ìpìlẹ̀ yẹn á jẹ wálẹ̀ bó ti ń kó mọ̀ ọ́ ṣe tó bó ti ń kó jẹ́ alágbára tó ó tí rí ẹlòmíì tó ti gun àkàsọ̀dókè ìpìlẹ̀ ẹni wọn kì í débẹ̀ nílé bàbẹ́ ẹ̀ ìpìlẹ̀ dẹ̀ jẹ́ wá sílẹ̀ padà gbogbo ẹ̀yìn tí ìpìlẹ̀ ń dààmú oh god ìpìlẹ̀ ogun ayé mi awo ìpìlẹ̀ ìṣòro ayé mi awo gbogbo ẹ̀yìn ìpìlẹ̀ bí ọwọ́ sọ́kẹ̀ báyìí ó ń burúkú ní ìpìlẹ̀
ìpìlẹ̀ a máa mú èèyàn lẹ̀ fún yàgẹ́, ìpìlẹ̀ a máa dààmú ògo, ìpìlẹ̀ a máa sorí tó ń fún èèyàn dórí tó ń tọrọ, ìpìlẹ̀ a máa sọ ọmọ ológode ní ìráre, ìpìlẹ̀ a máa fi yàn ráre lójúde àṣeyọrí. Ẹ̀yin agbára tó ń kọlu ìpìlẹ̀, ẹ̀yin agbára tí ò jẹ́ káwọn ọmọ ọlọ́run ó lọ, ẹ̀yin agbára tó mú èèyàn lẹ̀ fún yàgẹ́, ẹ̀yin agbára ìṣètì àti àmúbọ́, ẹ̀yin agbára tó pàdé àyànmọ́ lójú ọ̀nà tó mú ọkọ̀ àyànmọ́ lẹ̀, ẹnikẹ́ni tó ń ṣàmì gbé ọwọ́ sókè lórúkọ Jésù agbára náà ṣubú níwájú ẹ̀. Ẹ̀yin ìpìlẹ̀ tó ń ṣàìsàn, ẹ̀yin ìpìlẹ̀ tí ogun ń jà, ẹ̀yin ìpìlẹ̀ tó ń ráre lórúkọ Jésù ẹ dìde ńlẹ̀. Gbogbo ìpìlẹ̀ tí a ti múlẹ̀ fún yàjẹ́ lórúkọ Jésù ẹ gba agbára báyìí. Lórúkọ Jésù mo lọ sí ìpìlẹ̀ rẹ, agbára Ọlọ́run kò kọlu ìpìlẹ̀ rẹ, àtúnṣe kò bẹ̀rẹ̀. Ire kò lọ́wọ́ ṣándara gabayé. Agbára tó ní kò parí ẹ̀sìn táwọn aṣíwájú parí ẹ̀sìn. Agbára tó ní kò rí bí màmá rẹ ti rìn. Agbára tó ní gàbá gbáyé bàbá rẹ ti rí ni tiẹ̀ ó rìn. Agbára yẹn ṣubú lónìí. Wà á ṣàṣeyọrí. Ohun tuntun bẹ̀rẹ̀. Ògo rẹ yọ. Jésù Kristì Olúwa wa. Àmì. Àmì lórúkọ Jésù. God bless you.